I'm here first before my guests. I'm waiting for them. I'm thankful for today. You are a carrier of God's grace. That presence of God will not depart from you. Amen. You are fully loaded. You are blessed. You are anointed. And I feel so blessed knowing you. Happy birthday, Mama. I celebrate you, Mama. Thank you so much. So happy birthday to you. And I'm always happy to have you around, to be with you, and wishing you all the best with Ademikawo and everyone around. Thank you and happy birthday. Love you so much. You already know I love you. I love you so much. You're a very good person. Kind, you're loving, you're beautiful inside out. Just something about you that, brings peace. Wow. Happy birthday, Lori. Pray that God might bless you, protect you, take you further than where you are right now. You're going to be celebrated. You're going to be celebrated. Just back today, you're going to be celebrated. Because I know you have a charitable mentality, mindset, and everything. You're going to celebrate it. I wish you peace. I wish you God's divine blessings. I wish you more wisdom. Amen. And may the good Lord continue to bless you, protect you, guide you and your son. In Jesus' name. Amen. Continue to celebrate you every year in Jesus' name. To you, Mommy Ademikawo. You know I love you so much. Thank you for all that you do for me. Thank you for being my support system. Thank you for being my second mommy. You've done so much for me. Don't cry. It's okay. Through the dark times and everything. I remember. I just pray that God, in His infinite mercy, will grant you all your heart desires. Because I know some of your heart desires. Thank you. Even your deepest heart desires, I know them in you. And I pray that God will grant some to you. Amen. And He will never leave you. Amen. And He will continue to be God in your life. Amen. When it is a casting down for others, to be a lifting up for them. Amen. And one of my wish for you is that in this year that we have, no, don't cut it off. This year, you will give me twins, a boy and a girl. Amen. Yes, so a lot has still happened. The yin to my yang. You're little Naomi, because my mom said when she gave birth to me and people came to the hospital, they said, wow, this is little Naomi. So I'm your little Naomi. Thank you. It's such a privilege. It's such a blessing to have somebody like you as a sister. Like, without you, I am nothing. Ever since I started my business, I've been through a roller coaster of emotions. You've been there for me. You've been encouraging me. Even, oh my God, you've been a lot to me. You are my second mommy. I know mommy will be jealous, but you are my second mommy. Thank you so much. God bless you. God continue to bless you for me. Because I know they go anywhere. My mom was there for me. Oh my goodness. And your dad? Yes. I'm a very nice person. Train you. I train you a lot. To be good. Thank you. Mommy. So, mommy. Love this morning. May the good Lord bless you. Amen. Hooray! Thank you, my darling.
Good evening once again, everyone. I just wanted to say how grateful I am for everyone that is here today. Because if it is left to me or I'm allowed to make the decision, I'll probably be sleeping now. But you know, I love it and I appreciate it very deeply when people do something for me, because I've spent most of my life, this young life, serving people and being there for everybody. And sometimes I don't remember when I'm even there for myself, except that God shows up for me, except that God has been so good to me. Yes, God. Olórí sílẹ̀kùn ọlá o, mo dúpẹ́ Olúwa o, Jehova, pé mo ní ọ láti máa fọ̀rọ̀ lọ. Adánimọ̀ gbàgbé ṣe o, ọpẹ́ lọ́pẹ́ rẹ Ọlọ́run, ayé ìbá tí kẹrù mi sígbó, wọn lálákọ̀ọ́rí ọmọ ti lọ. Ọpẹ́ lọ́pẹ́ rẹ Jehova o, ayé ìbá tí kẹrù mi àwọn ìpá rẹ ga ọ̀pọ̀ ẹ̀mí àwọn agbára rẹ ga. Torí pé tòró gbogbo lẹ́nu ṣe, ọlọ́run gbogbo lẹ́nu ṣe, àṣẹ tí kò sí lọ́rọ̀ rẹ, ipá rẹ ká. Ó yá ẹ̀mí mímọ́ ṣe o. Ẹ̀mí àwọn wòlíì. Ẹ̀mí mímọ́ ẹ ṣe o. Ẹ̀mí mímọ́ ẹ ṣe o. Ẹ̀mí àwọn wòlíì. Oore ọ̀fẹ́ o. Yes. Àti nílé tí mi rẹ̀ kọ́ bálámà sùpà. Gbogbo rẹ̀ yóò gbà orúkọ. Ayé yóò kọ́ pẹ̀lú. Ẹ̀rú ọba ní abarúdà suwatali araru. Ẹ̀rọ fanali baru adaku apalaya. Onílé ọlá o. Ọlọ́run ẹ̀kí ẹ̀mí àwọn wòlíì. Arúdàlẹ̀ àkà arúdàlẹ̀ àkà ní ìbànújàkà. Onílé ọlá o. Happy birthday to Evangelist Queen Naomi Celebratory Ogunwusi olórí ìgbà ọdún kan ní lórúkọ Jésù. Ọlọ́run ti jẹ́ kẹ́ rí ọdún yìí, ẹ tún máa rí ọdún yìí. Ẹ̀yin ọba ògo, òun ni Ọlọ́run. Ìyá Àtàdé ló sọ pé kí n sọ bẹ́ẹ̀ o. Ọlọ́láyé onítèmi, ọlọ́láyé mo bá ròde. Ẹ̀yin ọba ògo, òun ni Ọlọ́run. Yìn fún iṣẹ́ ìyanu rẹ̀ tí ó ti fi hàn. Òun wá pẹ́ láwọn èrò mímọ́ lọ́nà. Ó sì jẹ́ ìmọ́lẹ̀ wọn lọ́sàn-án lóru. Ẹ̀yin áńgẹ́lì dídán ẹlòdùwúrà, kí gbogbo yín júbà o, tẹ̀wọ̀n ojú rẹ̀, ní gbogbo ìjọba rẹ̀, táyé tí yín lọ, iṣẹ́ rẹ̀ yóò mọ̀ yín, iṣẹ́ rẹ̀ yóò mọ̀ yín, fi ìbùkún fún Olúwa ọkàn mi. Iṣẹ́ rẹ̀ yóò máa yìn ọ́. Olórí sílẹ̀kùn ọlá.
ìyá àtàdé ní káwọ́ ló sọ pé kí n sọ bẹ́ẹ̀. ó lọ́rọ̀ òun ò gbẹ́jọ́ wẹ́wẹ́. ó ní kí n wá bá òun dúpẹ́. ó ní kí n bá òun ní baba lóko. ó ní kí n kí àṣẹ̀dá ayé. ó ní kí n kí àṣẹ̀dá ọ̀run. ìyá àtàdé lóhùn ló dáhùn sí. Àtàbàtúbú elédùn ọmọ rẹ̀ pátápátá parí ọ̀la. Gbèngbèlèkè awúwo má ṣe é gbé. Ọ̀pá tírí tó kalẹ̀ tó kọ̀run. Àrògùn dádé. Ó ní kí n bá òun kí. Ó ní kí n pè ọ́ lórúkọ. Ó ní àràbà ríbitì. Ó ní wọ́n láre bí rábátá. Ó ní wọ́n lò wíwó tó wọlé ikú tìpìlẹ̀ lọ́jọ́ sí. Ó ní wọ́n lò nílé káyàkáyó. Olórí Naomi ní kí ọ. Ó lẹ́yìn lẹ ṣe tóun tó fi rọ́ọ̀dún tuntun. Ó ní kí ọ. Arúgbó ọjọ́. Ẹ̀yin ọba ògo. Òun ni Ọlọ́run. Ẹ̀yin ọba ògo. Òun ni Ọlọ́run. Yìí fún iṣẹ́ ìyanu rẹ̀ tí ó ti fi hàn. Olórí. Ó wá pẹ́ láwọn èrò mímọ́ lọ́nà. Ó sì jẹ́ ìmọ́lẹ̀ wọn lọ́sàn-án lóru. Tó bá wá rí bẹ́ẹ̀, olórí sílẹ̀kùn mọ́lá máa gbọ́. Mo ló ti mú ọ gbàgbé gbogbo rẹ̀. Ìbànújẹ́ ìgbà kan. Ìyá àtàdé ló sọ pé kí n sọ bẹ́ẹ̀. Olórí sílẹ̀kùn mọ́lá. Happy birthday to you. Olórí ló ṣọjọ́ ìbí o. Ọmọ wọn ló ń dó ẹ̀gín. Ìdó ẹ̀gín lọ mú tiwa. Òǹdó ẹ̀ tọ́jú olórí fún mi. Olórí lórúkọ Jésù. Ẹ má dàgbà, ẹ má darúgbó. Olórí ká gbọ́. Ní wákàyú o, wákàbọ̀ o. Olórí lórí Oǹdó ní kíkọ fáwọn. Olórí wákàyú o, wákàbọ̀ o. Wákàyú o, wákàbọ̀ o. Uda oyoko dídá máa bọ̀ o. Wákàyú o, wákàbọ̀ o. Alẹ́ o. Olórí ká gbọ́. Sílẹ̀kùn ọlá. Iye tadé ní káwọ́ Kristadé. Wíṣẹ́ wé ti ṣe náà tó wọ̀ wájẹ́ nílẹ̀. Èrè ọmọ mi ò mọ jẹ́ nálẹ́ òye. Olórí ọ̀làlà. Ọ̀làlà Jésù náà lálá. Ọ̀làlà. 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 Jésù ọ̀làlà. Ọ̀làlà. Ẹ̀rẹ́ olórí. Ọ̀làlà. Sílẹ̀kùn ọlá. Ọ̀làlà. Iye tadé. Ọ̀làlà. Tadé ní káwọ́. Ọ̀làlà. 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 Jésù ọ̀làlà. Ọ̀làlà. Jésù ọ̀làlà. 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 Olórí ká gbọ́. Ó gbé ọlẹ́ o, Jésù ẹgbẹ́ ẹlẹ́kẹ̀ ayọ̀. Èmìlé. Olórí ó gbé ọlẹ́ o. Ó gbé ọlẹ́ o, Jésù ẹgbẹ́ ẹlẹ́kẹ̀ ayọ̀. Èmìlé. Olórí dó ọ̀nẹ́nẹ́. Dó ọ̀nẹ́nẹ́. Ó yá dó ọ̀nẹ́nẹ́ náà ní ìwé Tó ọ̀yọ́. ọ̀nẹ́nẹ́. Olórí dó ọ̀nẹ́nẹ́. Dó ọ̀nẹ́nẹ́. Ó yá dó ọ̀nẹ́nẹ́ náà ní ìwé Tó ọ̀yọ́. ọ̀nẹ́nẹ́. Olórí máa gbọ́, ọlọ́run gbọ́ àánú.
ló gbé yìí débi? Ọlọ́run gbọ́ àánú mi. Yìí débi. Ọlọ́run gbọ́ àánú mi. Kí ló gbé yìí débi? Ọlọ́run gbọ́ àánú mi. Ọlọ́run gbọ́ àánú mi. Ìwọ lẹni táyé ti rò wípé kò lè dá nǹkan rẹ̀ ṣe, ṣùgbọ́n orí àánú rẹ̀ gbà. Olúọ̀run ló bá mi ṣe. Olórí ṣílẹ̀kùn ọlá, ogun òsì tí mo kọ́kọ́ rí yàtọ̀dé nípa omi. Ìwọ lẹni táyé ti rò wípé kò lè dá nǹkan rẹ̀ ṣe, ṣùgbọ́n orí àánú rẹ̀ gbà. Olúọ̀run ló bá mi ṣe. ọ̀tẹ̀ ló ń jẹ́ ìlú ń pè ọ́, kò sẹ́ni tí ò lórúkọ tiẹ̀, àti wípé ọmọ kì í gọ̀ títí sẹ́ẹ̀ kó gbàgbé orúkọ ara rẹ̀. ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ bó dọ́jà ni. èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí, fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló fún mi ṣe ní gbogbo ìgbà.